ẹ̀mí ti jáde lọ tó ń ṣiṣẹ́ mi kí ìránṣẹ́ Ọlọ́run alààyè kó máa ṣẹ́ mi. Lágbára ọ̀pọ̀ yín tó lágbára tẹ́ ẹ fi gbogbo ayé wa agbára kiri tẹ́ ẹ sọ pé ẹ ṣe àṣegbé kàn sí níwájú Olódùmarè Ọlọ́run ọba ni ò ti ṣetán tí ó mọ ẹ̀ka lóko ni ìgbà tí ogun ọ̀run bá ṣetán láti bẹ gbogbo àwọn ẹlẹ́rìí òkùnkùn rẹ̀ gbogbo agbára pátá láti fi lọ fún un kí wàá ní gbogbo tó ní lónìí ìgbà kan bá wàásù Kristi fún ibi kẹ gba Jésù Kristi sí máa yí ẹ̀ẹ́dẹ́gbọ́ ó ní ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹni tí ń ṣiṣẹ́ tá a sì ti ẹrù wọlé lórí ó ní àjàgà náà rọrùn ó sì fi yẹ máa fún yín ní ẹ̀sìn ó ní ẹwà ìjọba òun ní ohun àkọ́kọ́ náà gbogbo ohun tó kù láti kùnkùn yìí ìbáṣe tó ní ìtì wá Kristi láti bẹ̀rẹ̀ ọjọ́ ayé gbogbo ọ̀rọ̀ tẹ wá ní pẹ̀lú agbára òun tẹ́ ń rí gbogbo agbára àwọn ọlọ́mọ mọ́lẹ̀ tẹ́ ń gbà sí tẹ́ ń gba òkú tẹ́ ń gba gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ọkọ̀ látòdì ọ̀hún tó yẹ kán fi jẹ́ èèyàn kán fi sin ẹbí wọn tẹ́ ń gbà lọ́wọ́ tẹ́ ń lò ìbámárì bẹ́yìn ìbámárì báyìí ṣùgbọ́n ìwọ ti lọ o ti kọjá lọ ní tiẹ̀. Kíbi tí ẹ̀mí òkùnkùn bá wà ní ikú mẹ́rẹ̀ nínú ilé mo bá láṣẹ kó máa fara hàn. Àáké sọnù sínú omi Ọlọ́run ní taari àáké sókè ibikíbi tó bá wà bóyá máa jáde bọ̀. Pẹ̀lẹ́ o pẹ̀lẹ́ pẹ̀lẹ́ òkú ìrọ̀jú látọ̀dún mélòó ni wọ́n ti wà nínú ìgbèkùn. Ẹ̀rọ ya wá jókòó níwọ̀n ìgbà tá a ti dá onídìí báyìí oògùn ọ̀run ti dá onídìí. Ó dá mo pàṣẹ àṣẹ àmì òróró láti yàn mí láti òkè wá mo pàṣẹ sínú àgọ́ ara ẹ̀ gbogbo agbára kágbára tá a fi lè dè ọ́ ní ìgbèkùn tó fi wà nínú ìnira tó fi wà nínú àhámọ́ láti ọjọ́ tó ti pẹ́ kó máa jáde dà. Àmín. Mo pa láṣẹ kó máa jáde dà. Àmín. Agbára ńlá kan ló lé gbogbo ẹ̀mí tí ń bẹ lára àwọn kókó tó wọnú agbo ẹlẹ́dẹ̀ kágbó ẹlẹ́dẹ̀ sì ń jégéjégé tó bá bẹ́ẹ̀ agbára tó lé àwọn ẹ̀mí wọ̀nyí jáde òun ni mo pa láṣẹ sínú àgọ́ ara ẹ̀ lónìí gbogbo agbára tá a fi dè ọ́ nígbèkùn kó máa jáde dà. Àmín. Maria Magdalene ó kún fún ẹ̀mí èṣù kò rí ògo Ọlọ́run nígbà tí ẹ̀mí èṣù ṣì ń jọba nínú ayé kò sì rí àlàáfíà ṣùgbọ́n kí ìwọ ìránṣẹ́ lè ní àlàáfíà nítorí pé a dè ọ́ ní ìgbèkùn rẹ̀ gbogbo àṣẹ agbára tó ní ẹ̀mí èṣù méje tí ń bẹ nínú Maria Magdalene jáde lọ́jọ́ kìíní àná òun ni mo fi pàṣẹ fún wọn lónìí sẹ́ẹ̀ bóyá kó máa jáde dànù. Àmín. Ó ní àyà yóò pa àwọn àlejò mo sì fi ìbẹ̀rù bójú sájáde kó níbi kọ́lọ́ fún wọn ó ní kò sí ohun ìdàkídà bá ṣe lọ́sọ̀ sí ọtí yóò ṣe rere tó bá bẹ́ẹ̀ kó máa jáde dànù. Àmín. Arábìnrin báwo ni wọ́n náà ṣe wá ṣe tó fi débi tó fi wà nínú àhámọ́ yìí. Àbúrò yìí ní báyìí. Ó fẹ́ kó rí rẹ̀. Níta ni. Ẹ̀gbọ́n mi ló wà lẹ́yìn bá sọ. Àwọn ilé kìí ṣe ẹni tá a lè bá gbogbo àwọn ẹ̀mí òkùnkùn rẹ̀. Ẹ̀gbọ́n mi kò dá mi ẹ̀wọ̀n mi bẹ́ẹ̀ bá yàrá yìí. Bọ́lá mi ní ọ̀nà ìjẹ́ wà yìí ká bẹ́ẹ̀ yọ lọ́wọ́. Ọ̀dọ́ mi. Bọ́lá mi. Aleluya. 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 Bọ́lá mi.
wákàtí iṣẹ́ ọwọ́ rẹ̀ ga kí gbogbo ayé lè mọ̀ lẹ́yìn lẹ́ràn mi níṣẹ́ lásán láyé ń gbé ogun wákàtí náà lè tán tayé yóò wá rírì lábẹ́ agbára mi mọ̀. ayé yín á dá ayé yín á lóyún èyí tó lódùmarè ti ṣẹ́ lógun náà ayé yín kò ní padà kiri mọ́ ogun kankan ò sì ní tẹ̀lé mọ́ ilé ayé yín á dùn padà. olóòfẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ mi. bẹ́ẹ̀ ni dáàdì àgbàlagbà náà lè sọ pé ohun tí ó bá yéèyàn èèyàn máa ń béèrè ni àti pé ẹni tó béèrè ọ̀rọ̀ náà ló fẹ́ díẹ̀ gbọ́. dáàdì ẹ jọ̀ọ́ nǹkan tó ṣẹlẹ̀ ń jọ yẹn kò yé mi o bí spirit ni bí mi lè sọ nǹkan tó ń ṣẹlẹ̀ dáàdì ṣe rí ibi tí ọ̀rọ̀ lè dé. dáhùn ọ̀dẹ̀ ń jọ fún wa ọ̀dẹ̀ ń jọ ààbò láwọn gbogbo lè dé kí ní lè dé yìí. ó kọjá òye mi that's right mo ṣe ní màá bí yín léèrè. Túndé o sórí ilé ayé tá a wẹ̀ ó pógún ilé ayé tó ń wù yìí ó pé ìgbà ó pé sí oríṣiríṣi ọ̀nà oríṣiríṣi nǹkan aburú nǹkan oró ló ń bẹ nú ayé kìnìún ayé ń bẹ àmọ̀tẹ́kùn ayé ń bẹ ejò ayé ń bẹ tí wọ́n jẹ́ apanirun àní tí wọ́n ń káàkiri tí wọ́n fẹ́ ba gbogbo ti àwọn àyànfẹ́ jẹ́ pátápátá sórí gbogbo ẹ̀dá tó wálé ayé èyí tó jẹ́ ìyẹn lẹ́ran ara tó ní ojú méjì tó ní ọwọ́ méjì tó ní ẹsẹ̀ méjèèjì tó sì ń rìn àwọn lẹ̀dá tó burú jù àwọn ni bíbélì ṣàlàyé ó ní ọkàn ènìyàn burú jáyè ó ní talẹ náà tó lè ṣe kínni talẹ náà tó lè mọ̀ ó ní kò sí ẹ̀dá kankan láyé tó lè mọ̀ láàárín ọ̀pọ̀ àwọn èrò tá à ń bẹnu ayé èèyàn ló burú jù o tí wọ́n sì ń gba ògùn ara wọn tí wọ́n ń gba àsìkè ara wọn tí wọ́n ń fìyà jẹ ara wọn sórí gbogbo ẹ̀dá tá a bá wá bí tó jẹ́ ènìyàn tó ń rìn lórí ilẹ̀ tó ń jí làárọ̀ tó ń mu tó ń jẹ tó ń ṣe ohun gbogbo tí ò bá lè fi ara ẹ̀ sí abẹ́ ààbò Ọlọ́run Olódùmarè tàbí kó máa rìn nínú ẹ̀mí òkú onítọ̀hún ó ti dòkú ó ti ṣègbédànù kò sí nínú ilé ayé mọ́ àti pa sórí ìrù tàbí ká sì padànù irú ẹni bẹ́ẹ̀ wọn ní nǹkan kan míì títí wọn fi jẹ́ pẹ̀lú Ọlọ́run ọba òun ló fi dá fún gbogbo ọmọ tá a bá bí láti ara wòlíì wa tàbí láti ara àwọn alágbára wa káwọn náà má